pátìsàlẹ̀ ló ti wọ́ wá. Bẹ́ẹ̀ bá rọ́mọ tó ya kánhún, ìyá wọn ti jábẹ̀ síwájú ni. Ọmọ tá a bá pọ̀n lọ yọ kókò yóò yọ jùyà ẹ̀. Bọ́mọ bá mú gbé ẹsẹ̀ wájú ẹ̀ délédélé bóyá bàbá wọn ń fa tábà àbò ń fa sìgá ni. Ọmọ tẹ́ ẹ rí tó ń mọtí, ẹ lọ béèrè lọ́wọ́ ìyá àti bàbá bóyá wọn gan yọ ní pàrágà. Ìyá tó bá ń jalè ọmọ rẹ̀ ó fẹ́ wọ́, ọmọ àjànàkú ò ní yára rà. Ọmọ tẹ́yà bá bí ẹyá báyìí ó jọ gbangba. Bàbá mutí, ìyá ń fa sìgá, ẹ wá ní kọ́mọ wọn ó mọ̀ mu gbogbo mọ̀ mu sìgá náà. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́mọ yín ó jẹ́ ní ire láyé, òbí ló ní láti ṣiṣẹ́ ire láyé. Bí wọ́wọ́ òbí ò bá dá ọmọ wọn ò ní yáre. Èpè kúkú kọ́ ó ti wà nínú àkọọ́lẹ̀ tẹ́lẹ̀. Ǹjẹ́lẹ̀ rákùtàn rí tó wá bímọ rẹ̀ kalẹ̀ tó wá jádìyẹ. Ọmọ tẹ́rin lákàtà bú bá bí eré ní jọ gbangba. Èmi ò rẹ́jà àrọ̀ gidigba tó bá wọn bí kòró sódò. Òfin Olúwa ni ẹ tẹ̀lé, ẹ̀wù wa rí kọ́mọ yóò lè dé èèyàn re. Ká tọ́mọ kólúwa ọba ó lè kí wa kú iṣẹ́ gbangba. Èèyàn tí ò bá tọ́mọ rẹ̀ sọ́nà tó tọ́ bó pẹ́ títí yóò padà ṣàbámọ̀. Ìyá kan òkè ọ̀hún tó bímọ sílẹ̀ tó kọ̀ tí ò tọ́. Fúnra ọmọ ló padà tọ́ra rẹ̀ nínú ìwà òbí wọn. Ohun tí bàbá àtìyá ń ṣe ó dà papọ̀ ó sọ dìwà. Ọmọ wa dàgbà tán, ọmọ dolè tí ń gbébọn paraku. Lọ́jọ́ tó wọ́n wá bọ́mọ, wọ́n mú lọ ilé bàbá tó bí. Ọ̀pọ̀lọpọ̀ ewúrẹ́ ní bálágbàlá, ìkòkò ọbẹ̀ tí wọ́n jí gbé gan ni wọ́n fi ń sebẹ̀ láàrò. Ọ̀rọ̀ lẹ́lẹ́rìí ọ̀rọ̀ ò lẹ́jọ́ nú mọ́, ó bá di wì láti mọ́lé wọn mọ́mọ lọ. Àbámọ̀ àtẹkùn àtòsí padà gbẹ̀yìn fóbi tó kọ̀ tí ò tọ́mọ rẹ̀ sójú ọ̀nà tó tọ̀nà. Akéwì ìdùnnú lèmi jẹ́ bí ẹ bá bí yín pé ta ló forin ewì sétí ẹ̀yin. Èmi akéwì ìdùnnú ló ń kọrin ewì àtàtà.